Inti a fe bara wa so ohun na ni oro nipa osu Rajab ati awon osu ewo. Osu Rajab yi o je osu keje ninu awon osu oju orun. Bakan na osu Rajab yi ohun ni kan ninu awon osu mererin to je osu ewo. Awon osu mererin won yi ohun ni Olorun ba oba leke Olorun soro nipa won ninu aya ta fe kai. Olorun ba nso bayi wipe inna iddat ash-shuhuri 'inda Allah 12 shahran fi kitabillah. يوم خلق السماوات والارض منها اربعه حرم ọlọrun ba ba leki ola oni gbogbo awon osu mejila ni lati je to se pe ni ohun ti da sanma ati le ninu awon osu mejejila yi merin ninu e je osu ewo awon osu ewo ni awon osu to se pe ni ọlọrun ba o se ogun jija o se ni ewo ninu osu na awon osu na ni osu dhulqa'dah ati dhulhijja ati muharram ati rajab osu Rajab bakan na ohun ni o je kokoro osu ore ati osu albaraka ati gbogbo wa ti mo tin se osu Shaaban ati Ramadan kini Rajab fi je kokoro osu miyeji ohun ni pe Rajab la ma kokoro kan leyin Rajab la ma wa kan Shaaban to je osu ore ati albaraka ati gbogbo wa ti mo bakan na la se ma wa kan osu Ramadan ti gbogbo wa ti mo pe osu buaya albaraka ni ati ore to po osu Rajab yi bakan na o je kan o je osu kan to se pe ni awon lati aye nbaye lodo awon larubawa lati man gbe titobi foshu tawi lati man babare koda oruko ton so tin se Rajab ton so yen latara igbe nkan tobi lo nje be tori kini Rajab latara terjib lawon larubawa npe ni kini ohun na ni kiki kiyan ma gbe nkan tobi tin se atazim kiyan ma gbe nkan tobi ohun ni larubawa lo fi so Rajab ni Rajab to bi kini won ma ngbe to bi won ma babara e won ma pataki e de bi pe won ma nfi ogun jija le ninu osu Rajab tawi latara pe kini won se kini won babara e won si ngbe to bi koda nibi ton babara osu Rajab de lodo awon larubawa lati jahiliya ki islam to de oruko ton fun osu Rajab o le ni oruko 14 ton fun ninu awon oruko 14 lai ninu e ni won ti so won so ni ala asomu won so ni ala asomu yi ki na yitan yitan so be to pe a kin gbo ariwo ogun ninu osu Rajab a ni gbo kida ko ma lu ida ka ma wa gbo ariwo mo ye so ni ala asomu afi bi pe nkan to di ti ti o kin ti o ta ni gbo nkankan ninu osu na ni bi pe bia eyan jagun won tun so ni ala asobu yi tun mo e ni pe kin kan ma da geregere bi ore abi ke ki le tan fi so be won so be nitori pe ike olohun ati ore o man se kini o man da geregere ninu osu Rajab na o ko tan so ohun na ni kini harim harim ni to ti pe to ti dagba won so be tori pe kini owo to nbe fun osu Rajab yi owo to ti pe ni owo laye laye ni to ti pe bakan na won tun so ni mukim nto ye so ni mukim mukim ni to se kini to duo daada to fese rin le won so be tori pe kini owo to nbe fun owo to se kini to fese rin le ni ati be lo ni awon oruko to se pe ni won fun osu Rajab yi ti oruko nkan ba si ti po bayen in to ntoka si ni pe kini won fi n babara e ni won de fi n se kini won fi n gbe to bi ni osu Rajab tawi ola to nbe fun ninu islam ati ipo giga to wa ninu islam bo se wa nipo giga to de wa to je n to lola to je pe awon larubawa ma n babara e ki islam to de bakan na ninu islam na osu Rajab osu to nola ni osu to nipo giga ni ninu islam osu ipo giga ti Rajab ni yi bakan na ni awon osu ewo to ku meta to ku na lawon na ni iru ipo giga yi ati kini owo yi ninu islam awon osu owo ta ti ka fun wa lẹ́ẹ̀kan bí Rajab ṣe wá lọ́la tó nípò tó ga yìí kò wá túmọ̀ sí pé ká wá ṣàlẹ́ṣà pẹ̀lú ìjọsìn kan pàtó tó ṣe pé ní inú oṣù Rajab yẹn nìkan láti máa máa ṣe ìjọsìn yẹn tí a ní ṣe ìjọsìn yẹn nínú àwọn oṣù tó kù oṣù Rajab ó lọ́la ó sì nípò tó ga kí islam tó dé ìgbà tí islam tó tún dé náà bákan náà ni ọlá ń bẹ fún ipò tó sì ga ó ń bẹ fún ṣùgbọ́n kò wá túmọ̀ pé ká wá mú oṣù Rajab yẹn ká wá ṣàlẹ́ṣà pẹ̀lú ìjọsìn kan tó ṣe pé ní ìjọsìn yìí ni Rajab yẹn kan láti máa ṣe àní ṣe nínú àwọn oṣù tó kù kí ló fà torí pé léyìí kò fẹsẹ̀ rinlẹ̀
latodo anabi wa muhammad eke olohun ati ole olohun ko ma ba ko si egba wa kan to fese rin le pe an lati pe a le da osu rajab salesha pelu ijosi kan pato to se pe ni inu rajab nikan lati ma se ijosi yen a ni se ninu awon osu to ku ko si hadisi to fese rin le ta gbegba wa e latodo anabi wa muhammad eke olohun ati ole olohun ko ma ba ori eleyi lo fi mu afa wa ibnu taymiya afa wa agba ibnu taymiya kolon ba wa ke o nso bayi wi pe o ni gbogbo awon hadisi ton gba wa lori sirise hadisi ton gba wa ton fi nso nipa pe en ola to wa fun raje ola to nbe fun osu rajabu a le sa lesa pe ka sa lesa pelu awe kan pato abi ka ma abi awon ojo kan nu e pe bi gbogbo rajabu ka gba gbogbo awe rajabu abi ka gba awe awon ojo kan nbe abi ka sa lesa pelu awon irun kan bi iran kan to se pe ni to iran ton pe ni gaib to pe iran yen pato rajab ni kan lati ma se iran kiki yen afa wa ibn taymiya ni gbogbo awon hadith ton gba wa ton fin da rajab salesha pe awon ijosi kan wa ta ma se ni rajab ta ni se ni awon osu to ku oni gbogbo awon hadith yen patapata iro ni o amu so oro ni ko fese rin le latodo anabi wa muhammad bakan na afa wa ibn qayyim kolon ba wa ke ohun na o fi rin le bayi o ni gbogbo awon hadith ton gba ton so pe eyan ma gba we rajabu abi awon oru kan wa ni waja to se pe ni eyan ma fi yan nafila gbogbo awon hadith yen patapata iro ni adapa aro ni ko si hadith to fese rin le ninu gbogbo awon hadith fun di eleyi o si oran yan fun gbogbo wa pe ka wa sora ni bi awon adadale to se pe ni opolopo awon eyan ko sibe inu osu rajab eye ki gbogbo wa kan se kini ka wa so ran bi orisirisi awon adadale tawon eyan da sile to se pe ni opolopo lo ti ko sina adadale debi pe ni bi pe won wa nsa osu rajab lesa ni pe won wa so di osu to ye pe won sa lesa pelu awon ijosin kan bi awon irun kiki kan abi awon awe gbigba kan abi awon irun ni irun ogorun abi irun alifia to gbogbo awon nkan bayi ton fi sa osu rajab lesa abi pe kiyan wa sa lesa pe inu osu rajab yen ni ma ti ma yan saka abi ninu osu rajab yen ni ma ti ma gba awon ojo kan abi awon gbogbo osu rajab abi ita won kan ma nse ton ba ton pe rajab ba ti di osu to ba ti di to ba ti di metadilogbon tin se 27 to ba ti di osu to ru yen a ma fi ma yin se ajodun kan abi won ma lawon fi nse josi kan to ma ni adi okan pe yen osu oru yen ni anabi se irin ajo isra wal miraj to lo si somo to gbera lati maka lo si somo pe osu yen gbogbo e ba pata ko si n to se kini to fese rin le adadale ni gbogbo nkan ta wi adadale ni ko si n to fese rin le nbe latodo anabi wa muhammad eke olohun ati lona ko ma ba sugbon o ko tin to buru ki omo eniyan ko ma se ijosin to po ninu osu rajab gege bo ti se nse bo lati awon osu mi to tin ba bo to ye pe o de ni rajab na ko ma ba lo to ba ye pe yan nafila repete ni to tin yan bo lati bi awon osu to ko ta ko to ki rajab to de o ti ba saba ko tin to buru to ba ye pe yan tin gba awe kan to tin ba to ti ba saba ni to ba de ni rajab na ko ma ba lo sugbon pe ko wa sa rajab lesa ko to ba ti wa ti di rajab lo ma bere awon ojo sin kan pato iru eleyi ko fese rin le n to ba ti ba saba tele to tin se lo ko ma se kini ko ma se lo nu rajab gege bi ko gba awe ni abi ko ma yan nafila logo ni abi ko se umra ni ko de ma wa ni adi okan pe to ba ti wa di rajab yen ola to po abi san to po mo agba ninu rajab yato si awon osu to mu ti se seyin ko si n to se kini ko si n to jo be ko ma ni adi okan be bi ko se pe ni ko kan ma je pe o n gbaradi fun osu ramadan to ba ti di rajab ko ti mo pe ohun ti n gbaradi fun kini fun osu ramadan ni to pe rajab te ri yen o da gege bi afefe ni ki afefe ma fe e mo tojo ba ti fe ro afefe akoko ma fe bi rajab se ri niyen leyin rajab lo kan shaban shaban n ti e o da gege bi esujo ni esujo tojo ba fe ro esujo a ma ri loju somo oso osu ramadan gogun un gogun wa ni o da gege bi ojo rajab o da gege bi afefe to ma kokko fe kojo to ro osu shaban yen da gege bi esujo ramadan gogun wa da gege bi ojo gbogbo enikeni ti o ba de ti lo irungbin
ninu oshu rajab lati ko tategun fe ninu oshu rajab ti o lo erogbin ti o si we ti e lomi ninu oshu kini shaban so ba o le se wa fe kere ninu oshu ramadan ko se bo se fe kere afi ko ti se kini ko ti ma lo erogbin lati oshu rajab ko si ma we ti e ninu oshu ramadan to ba wa di ninu oshu ko ma we ti e ninu oshu shaban to ba ti wa di ramadan yo ma wa se kini yo ma wa kere yo si ma ba ibada e lo.